Welcome back to our channel. Good morning, good afternoon, good evening, your time. Thank you guys for your continued support. Please subscribe to our channel if you haven't. Turn on the bell for more video. Welcome our new members to the old ones. God bless you. If you're passing by, please join us as you're supporting us. May the Lord support you in everything you lay your hands in. And guys, this is a very important update on Sunday Igbohosha. Please pay attention and do not forget to like, share, and subscribe to our channel. Please watch. Ekasan ekaro eku akoko yi nibi kibi te ba ti lanfani ati ma wo mi jaki jadu agba nlaye yo ya yin lenu pe mo degun boro se gba ni e mo binu bo bayi se gba ni ka jo ma se lowo ta wa yi e kokan ti mo ba raye bo si goro mama mba yin soro mo ni nkan pajawiri ti mo fe sare wa so fun gbogbo ran yoruba kuna ni wepe ka ma fina sori odo lesun igba ta ba fokan si wepe nkan yanju bo o ma nda bi eni pe igba na ni nkan ma baje patapata akoko lori oro loye Sunday Adeyemo Igbo ibanuje okan lo je fun wa wi pe awon agbagba Yoruba o dide to bo se ye kan dide awon balade wa dake mo le looto la so wi pe ka mo bu awon balade wa mo sugbon to the best of my knowledge o ye ki awon na o gbe igbesi akin lati ri daju pe oloye Sunday Igbo opejun nibi to wa tori pe ti oro ba tin pe nle gbigbon ni mo ngbon si orisirisi nkan lama ti o nsele orisirisi nkan la ngbo pe ohun o fe sele bayi olorun seun nipa ti jije ati mimo loye Sunday Igbo wi pe won gba iyawo e laye won fun lanfani lati ma yoju si nigba kugba ati pe lati ma yoju si le meta lojumo lele to tumo si wi pe ounje ti oje laaro yi ti oje losan ile ti oje lale iyawo e lanfani lati gbe lo fun idena wi pe ba tin yo sona la n yo gbo erongba ijoba Nigeria oni wi pe won fe gbemi oloye Sunday Igbo ni kisi pe won fe arrest e mo fe ka gba yen si o kan aya wa ta ba ni lokan wi pe won fe arrest Sunday Igbo ni July 1st ni a je wi pe agbonrin esin lo ni ton si nje lobe won fe pa ni won fe eliminate eni a mo wa je kin tan yin wi pe nti won pe ni joba won na ye ka giri ni te ba to wa wo dada ka ni orilede
ka ni Republic of Benin o je orilede to le takan gbongbe orilede Nigeria tabi o je orilede to tobi ju Nigeria lo tabi o je orilede to lagbara ju Nigeria lo aba ni a Oloye Sunday Igbo si safe nibi to wa tabi pe emi SED nibi to wa tabi pe alafia re o wa awa sure 100% lori alafia re sugbon nkan to sele lowo bayi o na ni wepe emi Oloye Sunday Igbo wa ninu ewu nla nibi ti o wa ni orilede kuto orilede Republic of Benin nbi ta ti nigba ta ti ni lokan ti majority wa ti ni lokan wepe bi to wa o safe nbe so far to ba ti je owo ijoba Republic of Benin na lo wa e ma je kin tan yin Oloye Sunday Igbo o safe nbe o idi akoko ti o fi safe nbe na ni jije ati mimo ya akoko niyan ide ni wepe ijoba na ye nti won pe ni olopa ku sibi ti olopa ki ti gba riba e ma je ka tan ra wa je olopa ku tonu o le ba kini kan olopa Benin o le ba kini kan baba nle tan lo wa nbe majority won e mo pe servers na na server ti won na owo won o ni value owo Nigeria mo lanfani ati so fun wi pe en ti orowo ri tan ba fun ni 500,000 naira 5 million naira oni estate lati se nkan ti o da si Oloye Sunday si Olodi Oloye Sunday Igbo iyen mo fe ka di yen so wa lafia elekeji ni pe bi oro yi se npe nle si o na lo se ngban si ide ni wi pe ijoba orilede Nigeria won ni ifokan bale wi pe ti won lo pada ma se lori oro Oloye Sunday Igbo mo so kini kan ni bere oro yi nigbati isele yi sese bere si sele afresh mo ni won ma fi Oloye Sunday Igbo negotiate ni oye mi oye pupo awon eyan won ro wipe oto ni nkan ti mo fe so nigba to je pe nte mi ri awon ori nti mo ngbo awon ogbo n to han si mi ko han sa won ni wipe won ma fe fi negotiate ni why to je pe time ye ni aba ki a ri sese fe bere ise gege bi ambassador Nigeria si Benin why ti o ti bere ise tele tele why to je pe asiko yi lo sese n dore pelu president Benin ti won ese jo n ya photo ton ese jo n funra won ni agreement lori kini oni wepe ijoba Nigeria n sa gbogbo agbara won lati lo aba kyari abi ki loruko e enu mi ago ki loruko chief of staff tele eran mi leti e kí loruko oruko ede a sapa mi lori sa kí loruko e ba mi ran ti oruko chief of staff tele ti won to retire ti won so da ambassador oh my god e ma binu e won binu o oh ehen se bratai ogagun tuko bratai why to je pe o ese gbase ni now ajosepo to damoran tin wa laarin awon ati Republic of Benin won ti n rapo Republic of Benin won ti n foju se farase fun won e ma je ko ya yin lenu se mo pe orilede Nigeria ti border to wole si Republic of Benin tele tele ko ma je ya lenu fun wi pe won le negotiate pelu won pe e ma worry e yonda omokunrin yi fun wa awa o si border fun yin a fun yin lawo niye bayi a fun yin niro anfani bayi a fun yin niro ore ofe bayi to je pe awon na o ni estate lati se awon nkan yi naturally tele tele majority nkan ti won se ni ohun si are Republic of Benin idi ni wipe opo nkan lo sele laarin ologun sologun laarin awon DSS si security service ti won na ti won jo n dunadura bratai ehn ti won jo n dunadura laarin ara won lele to tumo si wipe ba se fokan si wipe because majority wa believe pe Benin toju Oloye Sunday Igbo ko mo ba deport e wa si Nigeria kijo ko ojoba Nigeria o mo ba ba and kijoba Nigeria o le ba mokan kuro nbe baba nla ro ni o won fe se lona to je wipe a ti gbagbe a ti mokan kuro nbe so far ti Nigeria government o ba ti bere e lojukorojumo okan wa ti ma kuro nbe ati ma feyinti ko mo je pe lojiji la dede ma ri Oloye Sunday Igbo ni Nigeria to de je pe ani ni nkankan ani lagbara kankan lati samo oni mo se ni ka pe gbogbo awon obalade wa ka pa awon agbagba Yoruba
ka pe awon ti won pe ra won ni ajijangbara ki won ete dide se oro loye Sunday go e ma fokan si wipe o ti yanju tabo ti de ipele kan se an pa ti gbe won ko ni station won ti gbe won lo si ogba ewon lo ri ma di won si ogba ewon lele to tumo si wipe die e ri pe oro loye Sunday go ti n wale lara awon eyan ariwo ofi be lo soke mo so far ti won o gbe lo si ejo mo won o dajo pe won fe gbe lo si ejo njo bayi iyen tumo si wipe gbogbo awon ololufe loye Sunday go tan wa ni Republic of Benin kaluko ni pe pada senu se won kaluko ni pe pada si dile won kaluko ni pe pada si de oko owo won kaluko ni pe pada lati continue igbesi aye won pada ni Yoruba ma po wi pe iwon ni tan pepe gbeje yin mo lele to tumo si wipe to ba buru tan oni kangun lo ni kangun eni tokan na lo mo okuti ki se teni ojo tofo nti mo gbeyanju ati so ni wi pe laarin osu kan if care is not taken oro ma die down gbogbo awon to wa ni kutonu ko seni to le losu kan ni be ninu won awon won yi na ti ro be wi pe gbogbo ariwo ta npa ko ni lo titi awa ni ka ma sinmi ariwo wa tori pe Yoruba ni eni tin pe o dake bo ba lo ngbagboya eti re o wule de ni ta ba ni ko ni ri be to ba ri be nko dia fe tin lajina agbara lerun ta ba ni won o ni mu wa tan ba lo mu wa nko o na ni wi pe ki awon agbagba Yoruba ki won tete dide bayi to ba di leyin ore yin tan ba ese ndide yo de medicine after death awon ta la ni ri fi apada ri won fin awon ta la ni kan labuku apada kan won labuku nlele to je wi pe kina na fe gba nbe ti nkan ba se oloye Sunday go kina fe gba nbe tan ba mu wa so ile de Nigeria tan ba fi nkan se because boya yin omo ijo to ye ki won gbe Nnamdi Kanu wa sile ejo ti won o gbe wa sile ejo nje mo nkan to ti sele sarakunrin yen boya ko wa present boya ko se present ni court ni o je kan gbe wa do you know ka tun wa faye le ki won tun wa gbo loye Sunday go wa because if care is not taken won ma gbo loye Sunday go wa si Nigeria ko je je be ko je je be lemi ateyin so o olodum ma je ari oju olodum ni se waye o to ba waye be a ma pariwo a ma dake na ni ko si nkan ta ma se ko to wa ri be o na ni pe ka jo gbe awon igbese to ba ye ka gbe because ta ba foju nu wo dada ojo ti won ti da e tan ti gbe ogbo ejo yen last ojo eloye kan ti release oloye Sunday go ki won to ese tun wa gbe esun ti o fese mule dide because eyan sa sala fun emi e ele n bere igba to dodo yin e n bere ona to gba dodo yin sonu ofin eyan ma gbo ona ofin deru nkan be won ti declare eyan wanted se to i expect e ko gbe na ona border wole ni e tun bere boyo na to gba o to abi oto e n bere pe e fe mo nkan to fe wa se ni kutonu lele to tumo si wi pe esun ti o lese nle ni awawu lasan ni lati fi detain oloye Sunday go ni eyin toro bakan e mo gboro mi lagbogbon ti o to te ti o ba gboyin kin inu ki ba je ba ba ri a ki wi ma de je ke ti mi o di ki je kin enu odun looto sugbon a tun ma to ni sona lopolopo gba eleyin won kan Olorun oba pupo se gbagbe awon ti won ko nile oloye Sunday go nijo ni awon mejila ti lidike wa laarin won ti omiyale wa laarin won Taiwo Aji ati awon bebe lo iyalenu lo je fun wa nigba ti ajo DSS so lana wi pe meta pere lo wa ninu akolu awon Olorun se iroyin o ki n paro social media o ki n se ki television o ki n paro YouTube o ki n se ki nijo ti won koko safihan awon eyan wonyi won lawon mejila ni koda won fe daruko pa awon metala wipe iwadi n lo lori enikan ni nkan ti emi fokan si ngba yen pe boya won se eniyan lese o ngba toju ni o ti je ki won wa wo se yo ku ni abi yo ye ki won to establish e wipe metala lawon tan ko sugbon won fi eri fun wa wipe mejila lawon ti o wa ni akolu awon bawo le eyan mejila se wa di meta lana won lawon to wa lodo awon won daruko Sunday gan right won daruko Omiyale ati Lidike awon mesan to ku nko Taiwo nko atawon to ku nibo ni won wa lele to tumo si wi pe afaimo iroyin to temi lowo je ko ye mi pe meta ninu awon eyan won yi ni won sa isan gan na sa isan gidi to je pe won sick gidigidi o mo je wi pe won ti fi nkan se won nibe ko mo je pe won ti lu won laluki ko mo je pe won ti fi nkan kan se won lese adura wa ni wipe
kí nǹkan kan mọ̀ ṣe wọ́n ju agbára lọ. Tó bá jẹ́ òjòjò kára wọn ò le kára wọn ó yá but gbogbo àgbáyé ló ń wo àjọ DSS wọ́n lè lé wa wọnú wo kankan kò sí nǹkan tó bàdé ńbẹ̀ wọ́n lè padà rí wa mú at the end of the day wọ́n lè gbẹ̀mí wa at the end of the day ẹni tí ò jìjàngbara àìmọye ló ti kú lónìí ẹni tí ọjà fúnlu ẹ àìmọye ló ti kú lónìí ẹni tí ọjà fẹ́tọ̀ ẹ àìmọye ló ti kú lónìí ẹni tí kò lòdì síjọba àìmọye ló ti gbẹ́mímì lónìí so how much more èrò wa ẹni tí òtò wa ti kú ẹni tó jù wá ti rè wàlẹ̀ àṣà àìmọye ẹgbẹ́ wa ni ò sí láyé mọ́ àkì ń dẹ̀rù kínní ńlá barúgbó lélẹ̀ tó túmọ̀ sí wípé at the end of the day tán bá mu wa tán bá pa wá náà pínpínpín ò ní padà torí ẹ̀ pin because majority náà ni ó tún padà dìde iṣẹ́ òṣì ìpọ́njú ìyà àìní àìríjẹ àìrímu yìí kò lè máa lọ títí ẹ lè máa fọ́ wa létí kẹ tó ní ká máa yín mú ẹ lè máa já wa lẹ́ẹ̀kanná kẹ tó ní ká máa sọ̀rọ̀ eléyìí túmọ̀ sí wípé gbogbo nǹkan tó ń lọ ẹ ò ní lọ bẹ́ẹ̀ ẹ dákun ẹ jẹ́ ká pariwo síta kí wọ́n bá wa wá àwọn èèyàn wọ̀nyí jáde lady k omíyalé àti sunday kan ni wọ́n sọ pọ́ àti sunday ni wọ́n sọ pọ́ wà lọ́dọ̀ nìkan náà sọ pọ́ wà lọ́dọ̀ àwọn àwọn mẹ́sàn-án tó kù ńkọ́ méjìlá ni wọ́n sọ fún wa pé ń bẹ lọ́dọ̀ àwọn kí ló ṣe àwọn èèyàn wọ̀nyí ṣé yorùbá máa dákẹ́ bẹ́ẹ̀ náà ni sáàní pariwo síta sáàní bèrè lọ wọn tó dìgbà tán bá gbẹ̀mí àwọn èèyàn sílùú Àbújá irú ìjọba wo la ní irú orílẹ̀-èdè wo la wà tọ́lọ́pàá bá mú yàn kò sí ẹ̀sẹ̀ tó kàn mú yàn fún kódà kẹni yẹn jalè kódà kẹni yẹn pààyàn wọ́n á gba àwọn ẹbí ẹ̀ láàyè wọ́n á fún wọn láǹfààní láti wá rí wọ́n á fún láàyè láti lọ gbàgbẹ́jọ́rò n táwọn ọlọ́pàá máa ń ṣe nìyẹn wọ́n á sọ fún wọn pé ok ọlọ́pàá lè sọ fún wọn fáwọn fámìlì ẹ̀ pé ẹ lọ wá agbẹjọ́rò tó gbóná tó mú lẹ́nu dáadáa àwọn èèyàn ó dẹ̀ sáré káàkiri tó bá gba kí wọ́n gba bẹ́ẹ̀lì ẹ̀ wọ́n gba bẹ́ẹ̀lì ẹ̀ tó bá jẹ́ pé kí wọ́n lọ máa wò ó níbẹ̀ láti máa gbóúnjẹ fún láti máa tọ́jú ẹ̀ wọ́n máa lọ síbẹ̀ lóòrèkóòrè àwọn èèyàn wọn mọ̀ fáwọn èèyàn wa láǹfààní láti rí mọ̀lẹ́bí wọn iní nìyẹn yàtọ̀ sí pé wọn ò jẹ́ kí kò ní lọ́jọ́ kọkànlélọ́gbọ̀n àbí kò ní lọ gbọ́njọ́ oṣù keje that means 30 days tí wọ́n ti mú àwọn èèyàn tì sátìmọ́lé ṣébẹ̀ náà ni ayé wọn parí sí ni ṣébẹ̀ ni wọ́n máa gbé ni ẹ dákun ẹ̀sẹ̀ wo ni wọ́n sẹ̀ tí ò fààyè sílẹ̀ fún bẹ́ẹ̀lì ẹ dákun ẹ̀sẹ̀ wo ni wọ́n sẹ̀ tí ò fààyè lẹ̀ fún rírí àwọn lọ́ọ̀yà ẹ̀sẹ̀ wo ni wọ́n sẹ̀ tó bẹ́ẹ̀ ẹ̀sẹ̀ wo ni wọ́n sẹ̀ táwọn ẹbí wọn ò fi lè fojú kàn wọ́n eléyìí ni mo ní kájọ ké gbàjarè kájọ pariwo síta o ọ̀nbọ̀ àwọn ni wọ́n dẹ́ẹ̀dé láyé àtijọ́ láyé ìsìn gbogbo ara là ń mú tó o ẹ já béèrè lọ́wọ́ àjọ DSS méjìlá làwọn èèyàn tí wọ́n kó báwo ló ṣe di mẹ́ta mo làwọn mẹ́sàn-án tó kú wà ṣé wọ́n escape ni ṣé wọ́n sá lọ ni mo ni wọ́n gbà sá lọ ọ̀nà wo náà gbà sá lọ ṣé wọ́n lu ọfẹ́ ni kí ló gbé wọn kú o nínú àhámọ́ wọn kí ni excuse tí wọ́n fún wa ṣe excuse wọ́n jẹ̀ ní o ẹ jẹ́ ká pariwo síta torí ọlọ́run àwọn èèyàn lè má jẹ́ mọ̀lẹ́bí wọ́n lè má jẹ́ immediate family wa wọ́n lè má jẹ́ immediate brother or immediate sister ìyẹn ò túmọ̀ sí pé wọn ò kí ń ṣara wa tó bá fọkàn sí lónìí pé àwọn ni wọ́n kàn kán mọ dáran kẹ́bí wọ́n mọ dáran ṣe báwọn ni wọ́n mọ̀ well o lè sọ bẹ́ẹ̀ lónìí lóòótọ́ o lè dùn lẹ́nu ẹ lónìí lóòótọ́ kọ̀lá ó béèrè lọ́wọ́ rẹ ìjà tí gbogbo wa ń jà lónìí ìjà tó lóye sunday igbòho ń jà lónìí tell me ṣé yà ń jẹ sunday igbòho ni iye ọjẹ́ ebi ọ̀pá iṣẹ́ ọ̀sẹ́ bẹ́ẹ̀ ni ẹbí ẹ̀kan kan ò lálà ṣe ebi ṣé ìyà wa ń jè mí àkàndá náà tó bẹ́ẹ̀ ni iye ọjẹ́ mi iṣẹ́ ọ̀sẹ́ mi ò rí jẹ lóòótọ́ ṣùgbọ́n ebi ọ̀pá mi pẹ̀lú ògo ọlọ́run mi ò ní lóòótọ́ ṣùgbọ́n mi ò tọrọ jẹ lélẹ̀ tó túmọ̀ sí wípé mo ṣì bẹ́tà àwọn èèyàn kan lélẹ̀ tó túmọ̀ sí wípé ìjà tèmi nìkan kọ́ ni mò ń jà ẹni tó sọ pé ayé ó dùn ó nìkan kọ́ ni yóò jẹ́ o ìjà gbogbo wa náà lájọ ń jà the earlier the better tí gbogbo wa bá fohùn ṣọ̀kan báyìí láti jọ pàtọ́pọ̀ kó lè bá o bí ó ṣe yẹ gbogbo wa nìyẹn o tẹ bá fọkàn sí wípé tó bá kúkú yá wọn panu mọ eléyìí ọ̀ká àkànkẹ́ ẹnu rẹ̀ ń ṣẹ̀jẹ̀ ó ní èyí tó ń ké yìí ohun ò ní dákẹ́ eléyìí tá a dì lọ́wọ́ yìí ó kàn ti ń bẹ lọ́wọ́ alábàáhùn táwọn ni o ibi tó bá gbé wa dé àṣetán lóòótọ́ ilé ọ̀gbà ọ̀nà ọ̀gbà ti ṣe wí ara àgbà là ń bá káàkiri aláǹfààní àti délé wa èmi nìkan kọ́ bó ṣe ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sọmọ lúkà bẹ́ẹ̀ lọ ṣẹlẹ̀ sí bàbá Èkìtì àti àwọn tó kù náà wọ́n ti tọpa kálukú wa délé wa wọ́n ń sọ wa ni ó ti di pé ta bá ń rìn ká mọ wẹ̀gbẹ́ ká mọ wọ̀tún ká mọ wòsì
ti ma nlo loju opopo na ti mo to ba tele mi mo ko gbodo koko duro na lati wo bo ni nlo eyan melo lo wa nlo e bo ni won se rin bo ni won fe ya si mo le fe ya sotun kin koko gbosi lo ba se n ba ni ajo aye wa kakire niyan se ba si mo ba lo na niyan tawon kan ba de ni lokan wi pe gbugbu ala ma sa ko ni Nigeria nba nba emi akanda o ni ko ni le yi o won bu ye won bu ba be olojo ko e pe ojo ku re ti pe iwo lo nye alejo onile onile sita abi onile nile alejo sita alejo ko ni ile onile n o le wa ko ni joye le baba e orile de Nigeria yi na lajo wa ile yoruba yi na lajo wa pelu ogun olohun awon ti won be loke ogun ki won mo soke ogun ki kan ki won kori oke ogun wa le ngba ki gba to ba wo won sugba wa ta wa nile a ni tori enikan lo ko nile yi pelu ogun olohun akadora bi kunkun na lo ko mi ohun ti mo ni kin sare wa so fun eniyan e je ka gbe igbese apin lori e je ka kan sawon to ba ye ka kan si lori e e mo gbagbe lati like lati follow page mi te wa yi ke to ku nbe akadora bi kunkun bakan ni subscribe si YouTube channel mi akadora bi kunkun live bakan na e wa ide Yoruba TV ikorita ko ye mi akomolede Yoruba TV owe Yoruba TV oriki Yoruba TV ati be be lo ile enikan ko wo ni baje o ota oni re wa mu iku oni se mi wa legbodo anu olohun alayo ni fe nikan kan wa sile wa lati damu oni de bale wa o ka jo fa iku de gbera o tun di ba mi ta tun lanfani ati tun pade lati tun soro nipa nkan to je mo ile Yoruba ati isele to sele lowo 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 bayi bayi gari o.